olotun. In the ancient land of Yoruba, there lived a powerful man called olotun. Ní ìgbà kan rí, nílẹ̀ kóòtù òjìrè, àgàgà nílẹ̀ Yorùbá, alágbára akọni kan wà tí wọ́n ń pè ní olotun. Alágbára ńlá. He was a great warrior and a wise leader, loved and respected by his people. Àwọn ará ìlú rẹ̀ jẹ́ ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí púpọ̀, bákan náà wọ́n sì bu ọ̀wọ̀ fún un látàrí alágbára jagunjagun láti olotun jẹ́. Olotun possessed extraordinary power, agility, and ability, making him invisible man in battle. Agbára olotun pọ̀ débi pé gbogbo ọ̀tá kọ́ ló láǹfààní láti rí olotun lójú ogun. Ìgbà mìíràn a máa lo ìgbé, ọ̀fẹ́ àti oríṣiríṣi ọ̀nà mìíràn tí èèyàn lè gbà jà ogun. Ọ̀pọ̀lọpọ̀ ogun ni olotun ti ṣẹ́ ló ti jà ní àjàyè. One day, Olotun was wandering. Suddenly, he stumbled upon a mysterious river. Ní ọjọ́ kan, Olotun lọ nínú igbó láì mú ohun ìjà àbí ọmọ ogun kankan dání. Ṣàdédé ni Olotun kan odò abàmì kan lójú ọ̀nà. The river was seen clearly, crystal, and the water seemed glow. Odò tí Olotun kàn lójú ọ̀nà yìí jẹ́ odò kan tó jẹ́ pé omi rẹ̀ mọ́ lóló bí omi àfòwúrọ̀ pọ̀. Bákan náà, ó ń dán àti pé ọ̀pọ̀lọpọ̀ iná lọ́tùn-ún lósì ni ó wà nínú omi táwọn yìí tó jẹ́ kí eléyìí máa ya Olotun lẹ́nu pé òun ò rírú àràǹbarà irú odò báyìí rí látijọ́ tí òun ti ń rìn. As Olotun approached the river, he felt a different energy. A voice booms out from the river, told Olotun that you are to become one of me. Ever since then, Olotun suddenly turned to river. Bí Olotun ṣe gbìyànjú láti súnmọ́ odò náà tí ó sì fẹ́ fi ọwọ́ bu odò náà láti bù. Báyìí ni Olotun gbọ́ ohùn kan láti ọ̀nà tó jìn tó sọ fún Olotun wípé Olotun, o kú àbọ̀. Èmi náà ti ń retí kí o wá darapọ̀ mọ́ mi nítorí pé ọ̀kan gbòógì ni ìwọ náà, alágbára ni ọ́ tó sì gbọ́dọ̀ nípa. Látòní lọ, ìwọ náà dé odò kó o sì sàn káyé kí orúkọ rẹ kí ó sì máa jẹ́ Olotun.